agbi o ma kale o aye ma fuge la je agbi o ma apoi o apoi kele kele o ma ki de kala so ye o mi o mo ki de ti ran o ibe lila ma wa bire ni ninu are wa kale a jo asa ninu mi ki jo da nile kale ku na wa yi nile kale la je ati apoi e ri o mi Ki jọn da yi. Asani no mi o are wa kale. Una wa yi ki jọn da. Eye mi mo me mo ete pe o ti daru. Ki jọn da yi, ki a fe se yi. Over 15 years bayi. Igode nuna. Orurele nuna ukoye nuna ogidipa nuna gbokode nuna dede kalasuwe nuna ina okuku brim brim iya ho wa yi olodun le dumare gba wa ki a ki ki a fe sin yi bayi because emu fun ara mi bayi mi ma ba fe ko wo ati se olukaluku ti se ati fo Se ni la be. Se ni la be aga alalele wa bayi. Se ni le la be aga alalele. Aga alale abi eye mi ma wa re wa kale. Agba mi o. Ikale dede Ilaje ati apoi. Oro na wa yi. O na agbara o.